bẹ́sìn bá jí ẹṣin apètèrè sísá ààyè ihọ́ kágbépọ̀ adìẹ ọmọdébí ẹyin ẹ̀ ò dá mi lójú bẹ́yẹ bá ṣe fò láti sọ̀kò ẹ̀ ọ̀rọ̀ tí ò rújú ọba ránṣẹ́ pé ní òǹdífá bífà ẹ̀ fọ́re bí ò fọ́re ṣebí tọba láṣẹ àjọ̀dún ọjọ́ bí Alhaja Adeshola Habeebah ló pé ààyè ìmí Adéwálé àràká bẹ́ẹ̀lẹ̀ ó bẹ́ sórin alárinrin Abẹ́òkúta lẹ́gbàá mọ́lísà àbí ni ẹ bá mi ká lọ Adeshola Habeebah Balogun ṣe bẹ́ẹ̀bẹ́ yàtọ̀ sí ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀gá ni lá ọ̀gá ni lásà ọ̀gá lálágbá àlágbó eégún ọ̀gá ni kán láwùjọ òkúta ọ̀gá ni yọ̀ láwùjọ yẹ̀pẹ̀ ọ̀gá ni ìyá Àbíkẹ́ èèyàn ló bí tiẹ̀ tí ò lè kẹ́ Alhaja Adeshola Àbíkẹ́ èmi gbà fún ẹ anáwó mẹ́ ìṣègbéraga nìyá Adésíre Alábìíkẹ́ sọjọ́ bí gbogbo òlú ní mìtìtì. Alhaja Adeshola Habeebah ọmọ Balogun happy birthday ìgbọ́dún ọdún kan ní aṣọ ọdún láyé àmì àṣẹ. ọjọ́ àbí ni ọjọ́ lọ́jọ́ ọ̀hún kì máa ṣeré lọ́jọ́ tí ìyá fi dùgbẹ̀dùgbẹ̀ tó dẹ̀jẹ̀ sọ́mọ lójú lọ́jọ́ tí ìyá ò mọ̀ báyé lòún wà bọ́rùn gbogbo abiyamọ ẹkú ọ̀rọ̀ ọmọ bẹ́ẹ̀dá bá rántí ọjọ́ ọ̀hún ó tọ́ ó dá músòmúsò sóníbú ọrẹ ọ̀pọ̀ òjò ló rọ̀ tílẹ̀ ti fa mú ọ̀pọ̀ òjì ló jà adúpẹ́ ogun ayé ò gbé a lọ Alhaja Adeshola Habeebah ó yá mọ́ dúpẹ́ fún wáìdù lókè òní la rí kò sẹ́dá tó mọ̀la oníbàjẹ́ òwọ́n àwọn gógó bí atúniṣe onílé apá ọ̀tún òfojú rewo ni ìmọ̀ràn kántò sí ń gbà kálé ni jáde tọ̀ọ̀kan lé ń wí bólúwa bá ṣe é táàrílé ayé gbé sọpẹ́ wá yọba kiri káyé sórí àbí òyẹ èmi mọ̀ pọ́lọ́pẹ́ làlájà Habeebah Balogun ó yá mọ̀ dúpẹ́ àdúgbò tán kó o lè bòmí. Alhaja Adeshola Habeebah ọmọ Balogun happy birthday ìgbọ́dún ọdún kan ní aṣọ ọdún láyé àmì àṣẹ. aláràfà alálọ́bọ̀ 2024 mo kí ẹ kú oríire alájà tuntun nẹ́nẹ́ alájà tó sọ̀kò pé ní sọjọ́ bí lónìí ọjọ́ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n oṣù keje ọba aláwùrà bí ló pé ó rí bẹ́ẹ̀ kì í ṣèyàn kankan béèyàn fẹjúfẹjú ọba mi ó kú pẹ́ sí i lọ́lá sàfà àti mọ́ríwá àti rọkiri káàkà bàálé olúwa Alábìíkẹ́ mọ̀ jayé lọ ń gbẹdẹmukẹ́ kò sí fòyà ìyá ń jọlọ́ olúwa ọlọ́jọ́ bí òní ó yá mọ́ dá gọ̀jọ́gọ̀jọ́ irọ́ ní jálọ̀ ìwú aláǹgbá òtótọ́ ni jíjọ ló jọra wọn ipa èkúté ilé òkáwùsá ẹnu yíyí ká ló mọ ìròmí rẹ òjò lásán ó lù ń pẹ́ńsàlẹ̀ odò tí ń lù kẹ́kẹ́kẹ́ rántí pé èèyàn tí ó jẹran ọ̀gbẹ́ yìí jìnnà sọ́lọ́dẹ òkú ọlọ́run àlá ni ó dìrọ̀ mọ́ ó nìkan lọ́ba tí ìjà ní tàn mọ́. Alhaja Adeshola Habeebah Balogun Alábìíkẹ́ ó yá jẹ́ ń tara ṣàṣàbá ọ̀dàbẹ́kúta lẹ́gbàá lé ọmọ Kemta ọmọ ìwà àgànràn tí ìjọ owó ìlú àfowó oko ọmọ ẹwà bí Kemta ò bá là bí Kemta ò lò ó lọ ọ̀rá ẹkùn mẹ́wàá tó wọ́n jẹ ẹ ń bá ń lérí ẹwà ọmọ ṣe gbá Kemta kọjá ilé bàbá yín lówó gbé ń so níbi ẹwà gbé ń sọyàn ẹ̀yin lọ́ọ́ máa gbórí òkòyè ọmọ òṣè gbóná jù bàbá yín lọ́ọ́ máa gbẹ́rẹ́ kété fọ́ba ọmọ ọ̀gànràn mẹ́wàá tí ìjọ owó ìlú àfowó oko ọmọ àgòjé ọmọ ọlọ́jọ́ wọn ọmọ òkòyè ọmọ òkòyèkòyè ilé àgósòkun ọmọ èrè làgbà tí búrókò sowó ṣebí lọ́jọ́ tírè làgbà ń tibí ìrókò bọ̀ kí ló mú sowó lọ́jọ́ rè làgbà ń tẹ̀gbá bọ̀ aṣọ kí ló mú bora gbígbélẹ̀ gbélé rọ ọmọ òkòyè okú ọdún ọmọ Ẹ̀gbá ọmọ Abẹ́òkúta ọmọ lísàbí agbòǹgbò àkàlà Alhaja Adeshola Habeebah Àbíkẹ́ ọmọ Balogun Kemta ní tilé toko ìyá Adésíre ìyá ńjọlé olúwa ShollayPumpin of Atlanta JT lónìí mọ́ fọrẹ́rẹ́ ọjọ́ bí èyí tantan congratulations happy birthday Alhaja Adeshola Habeebah Balogun kó o jayé pẹ́kànrin kése ìyá Adésíre ìyá ńjọlá olúwa ọdọọdún sákóńrúwé ọdọọdún mọ̀rìwò ń sọ̀sọ̀ ó tún di lámọ́dún kájọ mọ́ wà ní ọ̀tọ̀ ní. Alhaja Adeshola Habeebah ọmọ Balogun happy birthday.